ọmọ ọlọ́dún yẹra wò ó yá sọ pé pọ̀. àádọ́ta ọdún ìṣekèrè mi lórílẹ̀ ayé mo bá ọ dúpẹ́ mo bá ọyàn lọ́hùn ọba lógo. dikines olúwayẹmí sí mọ̀dínà ọmọ wọlé bí aya Adeniran. ìyá àwọn big boys màmá olówó ìyá ọlọ́lá ìyá ọlọ́rọ̀. ìyá pírẹsidẹ́ǹtì lọ́la ìyá gómìnà ìlú Ọ̀yọ́ lọ́la. ìyá àbèjì wíníwíní lọ́jọ́ orogún. òní lọ́jọ́ òbí rẹ̀ mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní kó o rọ́dún èyí. golden jubilee ìṣọdún kékeré o. ẹgbẹ́ fọ́mọ lọ́jọ́ òbí. ọ̀pọ̀ nírú ẹ̀yìn wù tí òun ẹlẹ́dàá wọn ẹbọ lọ́jọ́ òbí dúpẹ́. èmi ọmọ Ẹlẹ́dùmarè mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pọ́dún èyí tún ṣojú yín. ẹni bá ní golden jubilee ò ṣe bàbàrà ẹ pé kóun náà débẹ̀ náà. bó bá sì ti débẹ̀ tó ti kọjá bẹ̀ ẹ pé ó padà síbẹ̀. ẹ pé ó padà síbẹ̀ tó bá ṣeé ṣe fún. ọmọ lọ́jọ́ òbí máa dá gòjògòjò adùn máa dán òrékè lẹ́wà. life begins at 50 ó jàre Olúyẹmí sí máa dá gòjògòjò kó máa dán sólódùmarè lọ́rùn. ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni òní jábọ́ ẹwà rẹ̀ òní ṣááyé òní bà ọ́ lẹ́wà jẹ́. ojú òní tì ojú rẹ̀ òní fọ́ ìkan nínú ẹ̀yà ara rẹ̀ òní relédè ọ́. òní bùrìbùrì kó o fẹsẹ̀ kọ ọdún eléyìí ò wá ní jọdún àṣemọ́. ọdọọdún ní sápẹ́rúwẹ́ ọdọọdún lẹ́rù wá wà. ọdọọdún ló máa wà nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. ọdọọdún ló máa bẹ bí ẹni ọ̀bẹ ń bẹ ṣú bí ìran àtẹ́lẹsẹ̀ tí ń bẹ̀ náà wò. orí rẹ̀ ò ní burú láíláí ò ní gbọ́mọ tó bí sí. àtọmọ àfẹnubí àti tàfàrà bí lágbọ́rọ̀ lọ́wọ́ ọba ò ní mọ̀ sàárè wọn. ọwọ́ ayé ò ní kàn án orí rẹ̀ ò ní burú orí rẹ̀ ò ní gbàbọ̀dè. ọlọ́run ò ní fi ọ́ fọ́tà mú ẹlẹ́dàá rẹ̀ ò ní jẹ́ ká yí orí ọmú. ò ní búrìbùrì kó o fẹsẹ̀ kó o ní jíjú ẹ̀sìn. àdánù ọ̀fọ̀ àdántán àdánwò ò ní dé bá ọ. àgbà náà ní wọṣẹ́ rẹ kò ní wọlé rẹ kò ní wọ gbogbo ohun tó ní. happy birthday to you o jàre igba ọdún kan ní happy golden jubilee. ọmọ wọn ní Ikorodu ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. ọmọ ìmọ̀lẹ̀ tí ń fèlè jà ọmọ akẹ́lù gbọ́kẹ́rù balẹ̀ ọ̀nà. ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí o bí ogún bí ọgbọ̀n bí ìgbà yá ń bẹ nílé bàbá rẹ̀ tọmọtọmọ. ọmọ onígbọ̀kun àìdé ọmọ onígbọ̀kun àjòjì ò gbúdọ̀ wọ̀. àjòjì tó bá wọ gbòòrò bàbá rẹ̀ níjẹ́ ní ẹbọra. ọmọ wọn nílùú tí ò lálábàárù gbogbo wọn lọ̀gá lé bàbá rẹ̀. lẹ́ ọmọ níṣu mẹ́fà èjì jíjẹ èjì àìjẹ èjì tó kù ni wọ́n fi ń bòṣà tí ò léyìn. a kì í nílé bàbá ká má nílé yèyè. ó yá nílé ìyá rẹ̀ lódògbólú Ìjẹ̀bú ọmọ èrè níwà. ọmọ jíróyè oge ará Ìkòròdú orí wú ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí. ọmọ ológun ń tàbí ọba ọmọ ará àràyè ọmọ olúpòkun àgbà. lẹ́ ọmọ akẹsàn baálẹ̀ ọjà. ọmọ oníyanlé gẹ̀rígẹ̀rí ọmọ ọlọ́fà mọ́jọ. ọmọ wa ń rìn ilẹ̀ mì tìtì ọmọ òkè mẹ́ta ìkọ̀sà. ó ṣubú níta gádá ó fẹnu gbé tán olúbẹ wọn ní kí ló dé ó pé torí àwọn ọmọ òun máa jẹun ni. lẹ́ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ òfin wọ̀yọ̀wọ̀yọ̀. ṣákí ní í ṣe nú ilé àwọn ọkọ rẹ̀ jẹ́ ń sáré bá ọ débẹ̀. aya bàbá mi Túndé Adeniran. aya wọn ní Ṣakí níbi tí wọ́n ti ń ròkè kúkúrú lọ́bọ̀ sábàrì. níbi tí wọ́n ti ń wọgbó ṣúrú lọ́bọ̀ ológun. ibi tí wọ́n ti ń fàgùtàn dúdú bọ̀ sábàrì. tí wọ́n ti ń fewúrẹ́ dúdú bọ̀ ológun. mo lóò ti sọdún èyí wòye ọdún tó ń bọ̀ òní wá ọtí òní dòwú.
Ọláyínká Adébáyọ̀. Dórí Alhaji Saheed Owólabí l'Amẹ́ríkà. Wọ́n ní kí n pẹ́ kó gbogbo tán o. Ẹ sì kú lédè ìyáàfin Fúnmiláyọ̀ Ṣóbándé. K'Olódùmarè ó túbọ̀ dẹlẹ̀ fẹ́ni re. Ọmọ Ẹlẹ́dùmarè